Sunna TV Yoruba. Assalamu alaikum wa rahmatulahi wa barakatuh. Ètò tẹ́ ò máa rí wò ní live and direct lórí Sunna TV Yoruba ní ọjọ́ Tuesday, ọjọ́ ìṣẹ́gun Mardi, agogo 10 òwúrọ̀ ni ó bẹ̀rẹ̀. Anabi sallallahu alayhi wa sallam ó ní ya ummul qawma aqra'uhum li kitabillah. Ẹni tí ó ṣáájú àwọn èèyàn kírun, òun lẹni tó fi mọ̀ Kùránì jù wọ́n lọ. Kì í ṣe èyí tá a máa ń sábà ṣàkíyèsí lọ́dọ̀ ara wa tó já sí pé ó jálal Kùránì fún rẹ̀ ni. Ó wá inú súnnà tí Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam pé obìnrin ṣe tí ó bá kírun ìrun kíkí ẹnu yàrá ńkọ́ ó ní ọlá ju kíni ọ̀dẹ̀dẹ̀ lọ ọ̀dẹ̀dẹ̀ ó ní ọlá kíni gbangba lọ gbangba ńkọ́ ó ní ọlá ju mọ́sálásí lọ. Ànábì ká mọ́sálásí tí ẹ̀ ìbò ní inú yàrá ẹ̀ ni. Lẹ́yìn ìgbà tẹ́ ẹ bá wètò yìí ní live and direct darí a ó tún sọ́dọ̀ tún fún yín tẹ́ ó tún padà rí wò rediffusion láwọn ọjọ́ àtàwọn aago tẹ́ ń wò lójú àmóhùnmáwòrán yín. Masala.